Bàbá ẹ ṣé tẹ gbogbo fọ́lẹ̀ mi. Jésù ẹ ṣé tẹ gbogbo fọ́lẹ̀ mi. Èmi ẹrú ọjọ́ sí tí ó sọ mí dọmọ o. Bàbá ẹ ṣé o tẹ gbogbo fọ́lẹ̀ mi. Láti inú oyún títí dọmọ wá o. Gbà tó wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà ọ́ gbé ikú ò pa ọ́. Tí ò fẹ́ ò wáyé rárá. Bàbá ṣan oore rẹ̀ yìí ò lákàwé. Láti rákòrò títí dánmọ ìrìnsẹ̀ ó tún ṣan o mo Bọ́lájí títí tó fi wá dàgbà lágbà o. Èmi ẹni àbáta àfira bẹ̀bẹ̀ ọba. Ó sọ mí dọ́ba mo jókòó mo dẹni à ń tán náwó. Ó ṣe olóò. Gbogbo fọ́lẹ̀ mi. Bàbá ẹ ṣé tẹ gbogbo fọ́lẹ̀ mo Bọ́lájí. Tẹ gbogbo fọ́lẹ̀ èmi ẹrú ọjọ́ sí tí ó sọ mí dọmọ. Ó sọ dọmọ. Bàbá ẹ ṣé tẹ gbogbo fọ́lẹ̀ mi. Òní lọ́jọ́ ìbí ẹ ó kú àṣeyẹ. Ẹ̀mí aṣọ pọ̀ ẹ́ o. Òní lọ́jọ́ ìbí ẹ. Congratulations ẹ̀mí àṣẹ púpọ̀ ẹ. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday olórí láàfin Adéṣọ̀kan. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni. Ọ̀gbìn Olúwa loves you. Happy birthday.